ẹ̀ ń wò wá ńlé a tún ti padà ẹ má bínú lẹ́ẹ̀kan mọ́ lọ́ọ́ sẹ́mi mu ni ní báyìí a sì ń bẹ ní ààfin kábíyèsí wa aláàfin tìlú Ọ̀yọ́ eégún Danofojura ó ní ó pidán ní ìsìn tí gbogbo wa ó sì rí ẹ̀rí bí wọ́n ṣe máa dáná sí lára tí yóò sì máa pidán tí náà sì ní jó ẹ máa bá wa kalẹ̀ iléeṣẹ́ Kabiyesitv láti ń kàn sí ẹkú kalẹ̀. Ọ̀yá báyìí fíìmù bẹ̀rẹ̀ ẹ̀rí dání ìṣẹ̀ iléeṣẹ́ Kabiyesitv láti ń kàn sí eégún Danofojura ó ní ó gbòde báyìí nílùú Ọ̀yọ́ Aláàfin níbi tá a ti ń sọdún World Sango Festival 2022 fíìmù ti bẹ̀rẹ̀ báyìí o ẹja máa bá wa ká lọ ọlágbà pọ̀jù nǹkan ju nǹkan lọ mẹ́lẹ́dẹ̀ bá gbọ́ gbèwèrè yọ nà pápákora eégún Danofojura ni wọ́n ń dáná sí lára tí iná ọ̀wọ́lé yìí ẹ̀rí lónìí bẹ́ẹ̀ bá wà fún gbà àkọ́kọ́ ibi World Sango Festival 2022 la wà níléeṣẹ́ Kabiyesitv nílùú Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ àtibá òní ni à ń ṣe àṣekágbá ọdún World Sango Festival 2022 a ti fi àwọn activities tí à ń ṣe láti fi bí ọjọ́ mẹ́wàá hàn yín lórí page Kabiyesitv lórí Facebook lórí Instagram lórí Twitter lórí YouTube gbogbo ẹ̀ náà la ti ń jù sí tí ẹ̀ ti rí ṣùgbọ́n ní láṣà àṣekágbá ọdún World Sango Festival 2022 eléyìí ni àkọ́kọ́ ọrú ẹ̀ sáàsì eléyìí tí ò ní sí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bẹ̀ torí pé bàbá ti darapọ̀ mọ́ àwọn alálẹ̀ wọn kí Ọlọ́run Olódùmarè kó forí jìn ọba Adéyẹmí Lámídì tó wàjà eégún Danofojura ní display lọ́wọ́ ẹ máa bá wa kálọ. ẹ bá ń wò wá ń lé fúngbà àkọ́kọ́ amẹ́rin iléeṣẹ́ Kabiyesitv tí a ti ń gbàṣà àti Yorùbá lárugẹ ìlú Ọ̀yọ́ la wà níbi tí a ti ń sọdún World Sango Festival 2022 nílùú Ọ̀yọ́ ọdún Sango là ń ṣe bí àìṣe máa ń ṣe lọ́dọọdún òun náà ni à ń ṣe eégún Danofojura ní ẹ̀ ń wò lójú ìwòran yín tó fẹ́ pidán yìí ẹ̀yìn yóò sùn lẹ̀ wọ́n dáná lé lórí inú òsì ní kan ara rẹ̀ nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá o ọ̀làgbà pọ̀ jù ẹ máa bá wa kálọ ẹ kú kalẹ̀. èyí tí wọ́n fi dáná sí eégún Danofojura lára o wọ́n ti kó sí lára ẹ máa wò ó wọ́n ti kó sí lára báyìí o wọ́n sì ti ń wẹ̀ tirẹ̀ pẹ̀lú kẹrosí báyìí ó kù kí wọ́n dáná sí wọ́n ti dáná sí o wọ́n ti dáná sí eégún Danofojura lára báyìí wọ́n ti dáná eégún tẹ̀ ń wò lójú wòran yín lẹ́ẹ̀kan wọ́n ti dáná sí lára ẹ máa bá a kà lọ ẹ kú kàlẹ́ iléeṣẹ́ Kabiyesitv láti kàn sí níbi tí a ti gbé àṣà àti Yorùbá lárugẹ. jáde o
eégún dáná fojúra lẹ́ ń wo òun ò ti ń pidán lọ́wọ́ òun ó tún ti wọnú náà. tí ẹ bá láǹfààní àti wọn wà fúngbà àkọ́kọ́ iléeṣẹ́ Kabiyesitv la wà níbi tí a ti ń gbé àṣà àti Yorùbá lárugẹ a sì ń bẹ ń lu Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ẹbọdẹ ọmọ Àtìbà tá à ń sọdún World Sango Festival 2022 lọ́wọ́ láti bí ọjọ́ mẹ́wàá la ti bẹ̀rẹ̀ ọdún tá à ń sọ yìí eégún tí ẹ ń wò lójú wòran yìí ni wọ́n ń pè ní eégún Danofojura. eégún tá à ń sọ yìí bí wọ́n bá dáná sí lára láti òní dọ̀la iná ò ní ìrànlá ẹ̀yìn ó ti fìgbà kan dúró nù náà tí wọ́n sì ti dáná sí láà tí náà ran ara rẹ̀ ó sì tún jáde padà láyọ̀ àti àlàáfíà. eégún Danofojura eégún pàtàkì ni nílẹ̀ Yorùbá pàápàá jùlọ nílùú Ọ̀yọ́ Aláàfin òun náà lẹ́ ń wò tí ó ń display yìí kọ́lá Olódùmarè kọjá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé níbi ọdún World Sango Festival 2022 láwà.
bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ Kabiyesitv láwa eégún dáná fojúra ni àwòtán lójú ìwòran tí wọ́n dáná sí lára tí iná ò sì ràn ó lágbára púpọ̀ jù nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá ò kọ́lọ̀ ń Olódùmarè kọ́mọ́bàlú Yorùbá jẹ́ láíláí pátápátá káàbàtà à ń bẹ níbi ọdún Wọ́rọ̀ṣàngó festival 2022 ní ààfin bàbá wa Kábíyèsí ọba Adéyẹmí Lámídì tí wọ́n dolóògbé kọ́lọ̀ ń Olódùmarè kó bá a dẹlẹ̀ fún èèyàn rẹ̀ tó jáde láyé àwọn èèyàn jàǹkànjàǹkàn mẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan níbi a ní Basọ̀run ìlú Ọ̀yọ́ àti àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n bẹ ń kalẹ̀ gbogbo àwọn olóyè Ọ̀yọ́ pátápátá káfàtà ni wọ́n bẹ níbi tí a wà yìí tí oníkálùkù ṣe ń ṣe dáadáa bí wọ́n ṣe ń ṣe Ọlọ́run Olódùmarè kó tún jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àwọn ọ̀nàrẹ́bù ń bẹ ń bí àwọn sẹ́nitọ̀ ń bẹ ń bí aṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Ṣèyí Mákindé ń bẹ ń bí tí a wà yìí alága ìjọba àbílẹ̀ Àtìbà àwọn náà ń bẹ ń bí tí a wà yìí alága ìjọba àbílẹ̀ Àtìbà lókù gọ́ọ̀mẹ̀ntì àwọn ni wọ́n ń bọ̀ tí ẹ̀ ń wò lójú ìwòran yín yìí àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n ń bẹ níbi tí a wà yìí tí oníkálùkù sì wá fi forí balẹ̀ níwájú bàbá mi kọ́lọ́hún ọba mi kó já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o ẹ kú kàlẹ́ ní tiẹ̀ tí láǹfààní àti mọ̀gbọ́n lè ṣe Kábíyèsítv láti kàn sí ẹ ṣe ẹ kú kàlẹ́ à ń padà bọ̀ o.